FITILA. Ilé ẹ kú àbọ̀ òun là ń kẹ́rù ọ̀nà gbogbo ilé pátápátá ni mo kí mi ò ní olódì ẹnì kankan mo kí gbogbo etí tó ń gbọ́ mi mo kí gbogbo ojú tó ń wò mí nílé lóko lájò àti lẹ́yìn odi orúkọ tèmi ni omidan Okunola Tumninu Abeniola inú ilé lẹ bá wà tí ẹ ti ń gbọ́ mi tàbí tí ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́ ilé ò ní lé yín ọ̀nà lẹ bá wà tí ẹ ti ń gbọ́ mi tàbí tí ẹ ti ń wò mí ọ̀nà onínáyìn láṣẹ Elédùmarè nítorí wọ́n ní igi kì í dá lóko kó para ilé ó ṣèwọ̀ bẹ́ẹ̀ ni àjà kì í jìn kó pèrò ọ̀nà ẹ mọ̀ ọbẹ̀ ìran ọbẹ̀ ní ibẹ̀ iṣu Èdùmàrè onífire gbogbo wa ṣàpínlé wọ́n ní rokoroko tí ò bá ti júbà ilẹ̀ ẹni ó mọ̀ roko nítorí àdáṣe ní òun mọ ìbà gbọ́dọ̀ òun mọ ìbà fọlọ́run Elédùmarè ọba tó ní ilé ayé mo ṣèbọba lánàá ọba lẹ́nìí ọba lọ́la ọba lọ́jọ́ gbogbo ọba rí bẹbẹ dá bẹbẹ gbé bẹbẹ ń gbénu bẹbẹ ṣe bẹbẹ kí ayé tó mọ̀ bẹ nígbà tí ayé ń bẹ àtìgbà tí ayé ò ní bẹ mọ́ mo ṣe bá gbogbo àwọn ajúnilọ pátápátá ìbà fáwọn tó ti wí kí n tó mọ̀ wí Abeniola ìbà fáwọn tó ti sọ kí n tó mọ̀ sọ tèmi ìbà fáwọn tá a jọ jẹ́gbẹ́ bẹ́ẹ̀ ni ìbà fáwọn tó ń bọ̀ lẹ́yìn mi ìbà dọwọ́ ilẹ̀ ó dọwọ́ orí ẹ jẹ́ kí bà mí kó máa ṣe ẹ kú ilé ẹ káàbọ̀ sí ètò FITILA ojú ni fìtílà ara bí ojú bá mọ́ gbogbo ara ni yóò kún fún ìmọ́lẹ̀ bí ojú bá wá ṣókùn kọ́ gbogbo ara ni yóò kún fún òkùnkùn Èdùmàrè ò ní sọ wá sókùnkùn ayé ní orí ètò yìí a ó máa sọ àwọn ìtàn ráńpẹ́ fún wa tí ó sì dá mi lójú pé a ó rí ẹ̀kọ́ kankan tàbí èkejì lórí ètò FITILA yìí ẹ kú ilé ní orí ètò FITILA yìí ìtàn tí a ó sọ fún wa orí fìtílà náà ló dá lé lórí ìtàn yìí dá lórí arákùnrin mẹ́ta kan arákùnrin kan ní owó lọ́wọ́ ó ní ọrọ̀ tí arákùnrin kejì tóun sì gbajúmọ̀ ṣé wá rí arákùnrin kẹta òun kò ní owó lọ́wọ́ kò ní ọrọ̀ bẹ́ẹ̀ ni kò gbajúmọ̀ ṣùgbọ́n ó ní nǹkan ẹyọ kan tí í ṣe fìtílà yìí ṣe iyebíye sí arákùnrin onífìtílà yìí àtàárọ̀ àtọ̀sán iná kì í kú níbi fìtílà yìí ṣé ẹ wá rí arákùnrin ọlọ́rọ̀ yìí ó ń wojú Elédùmarè fún ọmọ ṣé ẹ wá rí arákùnrin gbajúmọ̀ òun bí ọmọ ọkùnrin kan ṣoṣo arákùnrin onífìtílà yìí òun bí ọmọ tó pọ̀ ọ̀pọ̀ ìgbà ó ní arákùnrin ọlọ́rọ̀ máa ń ronú lórí àìrọ́mọbí rẹ̀ tí ó sì mọ̀ wípé níbi wọn níbi iná bá kú á fi eérú bojú bọ́gẹ̀dẹ̀ bá kú á fọmọ rẹ̀ rọ́pò wọn ní bá ò sì nílé ọmọ ẹni ní wọléde ni kí láǹfààní gbogbo owó àti ọrọ̀ tí mo kó jọ ṣùgbọ́n tí kò sí ọmọ níbẹ̀ ṣé ẹ wá rí arákùnrin gbajúmọ̀ yìí ojoojúmọ́ ayé ni ọmọ rẹ̀ fi ń hùwà ìbanilójújẹ́ tó sì máa ń hùwà jàgídíjàgan ṣé ẹ rí arákùnrin onífìtílà yìí ibi tó bá ní kí gbégbé àwọn ọmọ rẹ̀ mọ́ gbé wọn èé gbé bẹ́ẹ̀ ni ibi tó bá ní kí tẹ̀tẹ̀ àwọn ọmọ rẹ̀ mọ́ tẹ̀ wọn èé tẹ̀ ibi tó bá buyọ̀ wọn sí ibẹ̀ ni wọ́n somi sí ṣùgbọ́n àgùntàn arákùnrin onífìtílà yìí kó pásù èsìn dà ní ọjọ́ kan arákùnrin onífìtílà yìí
ó fọ́kàn péjì, ó gba oko aláwo lọ. Arákùnrin gbajúmọ̀ yìí, òun náà rọ́ṣẹ́ o, òun náà gboko aláwo lọ. Ṣé ẹ wá arákùnrin ọlọ́rọ̀, òun náà ò tiẹ̀ dúró rárá, ó gboko aláwo lọ. Nígbà tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n délé yẹ̀mí wò, wọ́n ní ta ló kàn. Ó ní Fìtílà dáhùn, ó ní èmi ló kàn. Ó wọlé tọ̀ olúawo lọ, ó kó orò fún olúawo. Ó ní olúawo, ọ̀rọ̀ ayé òun dúdùn, àgùntàn òun ò paṣọ ẹ̀sìn dà. Olúawo gbé fàjọlẹ̀, ó dá a lóhùn. Ó ní ohun àjogúnbá kan bẹ nínú ilé rẹ̀. Arákùnrin onífìtílà yìí kò ronú lẹ́ẹ̀mejì. Ó ní bẹ́ẹ̀ ni, fìtílà àwọn bàbá mi níbẹ̀ nínú ilé mi. Ó sì ti lé ní 20 ọdún sẹ́yìn tí mo ti jogún rẹ̀. Olúawo dáhùn, ó ní fúnra kèrèǹgbè ní òjúwe dáfokùn sí, fìtílà inú òun ló nílò. Fìtílà inú. Arákùnrin onífìtílà yìí dìde, ó gba ilé rẹ̀ lọ. Wọ́n tún ní ta ló kàn. Arákùnrin gbajúmọ̀ yìí, ó dáhùn, ó ní èmi ló kàn. Ó sọ̀rọ̀ fún olúawo lórí ọmọ rẹ̀ tí ń hùwà jàgídíjàgan. Olúawo gbé fàjọlẹ̀, ó dá a lóhùn. Ó ní odù ifá fìtílà inú ni odù ifá rẹ̀. Fìtílà inú ló nílò. Tí o bá ti rí fìtílà inú, ọmọ rẹ ó dẹ́kun ìwà ìbanilójú jẹ́. Arákùnrin gbajúmọ̀ yìí náà mọ̀ dìde, òun náà bá tiẹ̀ lọ. Arákùnrin ọlọ́rọ̀ yìí wọlé tọ̀ olúawo lọ. Ó kó orò fún olúawo. Ó ní awo, mo ní owó lọ́wọ́, mo ní ọrọ̀, ṣùgbọ́n aya mi kò lóyún àárọ̀ di alẹ́ rí. Olúawo dá òun náà lóhùn. Ó ní fìtílà inú gan-an ló nílò. Tí o bá ti lè rí fìtílà inú, aya rẹ̀ yóò finú ṣoyún, bẹ́ẹ̀ ni yóò sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Níbi arákùnrin ọlọ́rọ̀ yìí náà, òun náà dìde, ó gba ilé rẹ̀ lọ. Mò ń bọ̀. Fìtílà. Ẹ kú ilé. Nígbà tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n dé ilé wọn, oníkálùkù bẹ̀rẹ̀ sí ní rò. Ọlọ́rọ̀ dìde, ó gba ilé onífìtílà lọ. Ó ní arákùnrin onífìtílà, ta fìtílà rẹ fún mi kí n fún ọ ní owó. Onífìtílà dáhùn, ó ní èmi ò lè ta ogún ìbí mi. Ọlọ́rọ̀ tún dáhùn, ó ní màá fún ọ ní ilẹ̀ tó pọ̀ àti ohun mèremère tí o bá fi lè mú fìtílà ìtọ́ mi wá. Arákùnrin onífìtílà yìí mọ̀ tún dá a lóhùn. Ó ní èmi ò lè ta ogún ìbí mi nítorí ohun mèremère. Inú bí arákùnrin ọlọ́rọ̀ yìí, ó bínú lọ sí ilé rẹ̀. Ó ní mebí wọ́n ní tí owó bá ṣe tì, ilẹ̀ ní gbé. Kò pẹ́ kò jìnnà, ó rán àwọn jàǹdùkú pé kí wọ́n lọ sí ilé onífìtílà láti lọ gbé fìtílà inú ilé rẹ̀ wá. Àwọn jàǹdùkú yìí rí fìtílà gbé lóòótọ́ o. Lẹ́yìn òṣùpá méjì, aya ọlọ́rọ̀ ó mọ̀ finú ṣoyún. Lẹ́yìn òṣùpá 6 tí fìtílà kúrò nínú ilé onífìtílà, nǹkan onífìtílà bẹ̀rẹ̀ sí ní lọ déédéé. Bí nǹkan onífìtílà ti ń lọ déédéé, ní nǹkan arákùnrin ọlọ́rọ̀ yìí mọ̀ ń dojú rú. Arákùnrin ọlọ́rọ̀ yìí wá wò ó títí. Ó gba ilé aláwo lọ. Ó ní olúawo, fìtílà tẹ ní mo nílò. Ó ní mo wá, mo sì rí. Kódà aya mi ń bẹ nínú oyún bí mo ti ń bá yín sọ̀rọ̀. Olúawo dá ọlọ́rọ̀ lóhùn. Ó ní fìtílà inú tí mo lò nílò kìí ṣe fìtílà tó lọ fi ipá gbà lọ́wọ́ onífìtílà tó jogún fìtílà lọ́wọ́ àwọn bàbá rẹ̀. Ó ní ọjọ́ tí fìtílà ìwọnú ilé rẹ̀, ìgbésẹ̀ wo ló gbé? Arákùnrin ọlọ́rọ̀ fèsì. Ó ní kété tí fìtílà wọnú ilé mi, ó ní mo pe àpèjẹ
nítorí inú mi dùn pé bí fìtílà ti wọnú ilé mi, aya mi ò fi inú ṣoyún, yóò sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Olúawo dá a lóhùn. Ó ní fìtílà tó wọnú ilé rẹ̀, òun kọ́ ló jẹ́ kí aya rẹ̀ lóyún o. Sábàbí lásán ni fìtílà yìí jẹ́. Àpèjẹ tó o pè, òun ló jẹ́ kí aya rẹ̀ kó fi inú ṣoyún. Olúawo tẹ̀síwájú. Ó ní o ní owó ni, ṣùgbọ́n o ò fi ṣàánú, o ò fi ran ẹnì kankan lọ́wọ́. Ó ní ìbàjẹ́ pé o mọ́ ṣàánú ni, ọmọ ò bá ti pọ̀ nílé rẹ̀ bẹ́ẹ̀rẹ̀bẹ́. Ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tó gbóko àparò, ó gbé àápọn. Ṣé o rí ìyàwó rẹ tó lóyún? Yóò bímọ ní ayọ̀ àti àlàáfíà. Ṣé o wá rí nǹkan rẹ tó o ní dojúrú bí ó ti mọ̀ rí lọ́nu? Ó sì di ẹ̀yìn ọdún 21 kí fìtílà tó lọ gbé yìí kó tó jáde nínú ilé rẹ̀. Lẹ́yìn ọdún 21 ni nǹkan rí ó bẹ̀rẹ̀ sí ní máa lọ déédéé. Ó ní fìtílà inú tí mo ní kó o wá. Ó ní ọ̀rọ̀ sùnùkùn ni, ó tún sùnùkùn la fi ń wò ó. Òye ló nílò ní fìtílà inú tí mo ní kó o lọ wá. Orí ọ̀rọ̀ yìí ni wọ́n wà. Arákùnrin gbajúmọ̀ dé. Ó ní Olúawo, ẹ ṣé mo dúpẹ́. Fìtílà inú tẹ ní mo nílò nígbà náà lórí ọ̀rọ̀ ọmọ mi. Ó ní kété tí mo délé, mo bẹ̀rẹ̀ sí ní rò. Mo wá rántí pé ọmọ mi, ó ti yẹ kí n ṣe orò kan fún un látìgbà tó ti wà ní ọmọ ọdún 15, ṣùgbọ́n tí wọn ò kọbi ara sí i. Ètùtù yìí ni mo ṣe lọ́mọ mi fi dẹ́kun ìwà ìbanilójújẹ́. Ọ̀rọ̀ yìí ni wọ́n sọ lọ́wọ́ tí onífìtílà dé. Onífìtílà dáhùn. Ó ní Olúawo, ẹ ṣé mo dúpẹ́. Mo wòye pé àtìgbà tí fìtílà ti wà nínú ilé mi, òun ní ń dí mi lọ́wọ́, òun ní ń pa mí lára. Ní fìtílà tí mo rò pé tí n bá rí bí àgbáre, àrọ́mọdọ́mọ mi, wọ́n mọ jogún rẹ̀ lọ ni. Àṣé òun ní ń pa mí lára. Olúawo kọjú sí onífìtílà. Ó ní tó o bá wòye dáadáa, gbogbo àwọn baba ńlá rẹ̀ tí wọ́n lu fìtílà yìí, wọn ò lálàyé, níṣe nìṣẹ́ bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Arákùnrin onífìtílà dáhùn. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní ṣùgbọ́n òun kò mọ̀ nítorí pé òun ó pè ogún ìbí gidi, òun ni òun jẹ. Olúawo dáhùn. Ó ní ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, mo kí yín kú oríire. Àjẹmọ́nú ni yóò jẹ́ fún yín. Arákùnrin gbajúmọ̀ yìí àti onífìtílà, wọ́n fi tẹ̀rín tọ̀yàyà, wọ́n padà sínú ilé wọn tí arákùnrin ọlọ́rọ̀ yìí tó diwọ́ mọ́rí, tó bẹ̀rẹ̀ sí ní pariwo fìtílà, fìtílà, fìtílà. Fìtílà. Ẹ kú ilé. Gbogbo ohun tí a ò bá máa ṣe nígbésí ayé wa, ẹ jẹ́ kí a máa ṣe ìwádìí fínífíní. Ẹlòmíràn, wọ́n ti dé ilé mọ̀lẹ́bí tipẹ́. Ìgbà tán bá máa lọ, bóyá wọ́n pe ìpàdé ráńpẹ́ ni, ẹlòmíì á tilẹ̀ rí òdòdó kan àbí òmíràn. Yóò ní tí n bá sì gbé kínní tó jẹ́ ìṣẹ̀ǹbáyé, yóò sì dá nínú yàrá ìgbàlejò mi. Ẹ jẹ́ ká dẹ́kun ìwà bẹ́ẹ̀, nítorí wọ́n ní igi tí a bá fojú rí náà, a mọ́ ogún ni lójú. Ó dá mi lójú pé lórí ètò fìtílà yìí, a rí ẹ̀kọ́ kan tàbí èkejì kan. Ẹ ṣé mo dúpẹ́. Títí di ọjọ́ mi tí a tún pàdé, Elédùmarè ò ní já fi àwa ṣàwátì. Lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ni Omidan Okunola Tumninu Abeniola. Ẹ ṣé mo dúpẹ́.